God. Jesus Christ na big God. Who no am call am small God. Na big God. Who no am call am small God. Orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi Ọlọ́run gba ọpẹ́ wa. Ògo ni fún orúkọ mímọ́ Olúwa, fún oore ọ̀fẹ́ tá a tún rí gbà ní wákàtí àti ìṣẹ́jú láti ti padà sí orí móhùnmáwòrán. A sọ pé ṣé gba ọpẹ́ wa. A lọ láti ìgbà ayẹ̀dẹ̀ mú wa padà. A sọ pé ṣé Ọlọ́run gba ọpẹ́ wa. Aládágbére pé a ó tún pàdé ẹ̀dẹ̀ mú wa pàdé láti àlàáfíà. A sọ wípé ṣé fún àwọn ènìyàn tó wà nílé tó ń gbọ́ ohùn wa pé etí wọn ò dí bẹ́ẹ̀ ní ojú tó fi ríran kò fọ́. Ọlọ́run ògo ní forúkọ mímọ́ yín. Ọ̀rọ̀ yín tá a fẹ́ tẹ̀síwájú pé a darapọ̀ mọ́ wa. Olóná ọ̀rọ̀ sì mú wọn lára dá. Gbogbo àpò oníṣẹ́ wọn ọ̀rẹ́ tó fẹ́ jáde ní wákàtí lórúkọ pé a kò mú wọn lára dá. Gbogbo àpò oníṣẹ́ kó jẹ́ ìmọ́lẹ̀ fún wa ká sì máa dúpẹ́, àti olùsọ àti olùgbọ́ ọ̀rọ̀ náà. Ní ìkẹyìn ká jẹ́ olùṣe ọ̀rẹ́ ká sì máa dúpẹ́. Ògo ní forúkọ mímọ́ Olúwa Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí gbogbo ẹ̀yin olùgbọ́ àti olùwò lórúkọ Jésù máa dára fún wa. Orúkọ tèmi ni Pastor Joshua Ọlágòkè Ayẹni. Orúkọ Jésù máa dára fún wa. Ní ọjọ́ bíi mélòó sẹ́yìn a pàdé lórí àkòrí tó sọ pé God's purpose for us in life as a child of God. That is ète Ọlọ́run fún wa nínú ayé bí ọmọ Ọlọ́run. Tí a dẹ̀ wo ìwé Éfésù, a rí iṣẹ́ ìránṣẹ́ bàbá wa Paul. A rí pé wọ́n kọ ìwé sí àwọn ará Éfésù, wọ́n dẹ̀ gbà wọ́n ní àwọn ìyànjú. Bẹ́ẹ̀ náà la jẹ́ kó yé wa pé gẹ́gẹ́ bí bàbá wa Paul ṣe ṣe, bẹ́ẹ̀ náà làwa náà ṣe ṣe lónìí. Ọlọ́run rán mi sí yín lónìí gẹ́gẹ́ bó ṣe rán bàbá wa Apostle Paul sí àwọn ará Éfésù. Bẹ́ẹ̀ ni a dẹ̀ wò, a sọ wípé a ní kókó mọ́kànlá kan tó ṣe pàtàkì tó yẹ kí àwọn ọmọ Ọlọ́run ká mọ̀. Àti wo àkọ́kọ́ verse 22 of that book of Ephesians chapter 4 verse 22 yẹn sọ fún wa pé put off the old man. Put off the old man, pé ọkùnrin ògbólógbò ọkùnrin yẹn pé kí a bọ́ sílẹ̀. Ó ní pé ní ti ìwà yín àtijọ́ kí ẹ̀yin kí ó bọ́ ògbólógbò ọkùnrin ní sílẹ̀. Àwòdé put away lying. Verse 25 ó ní nítorí náà ẹ fi èké ṣíṣe sílẹ̀ kí olúkúlùkù yín kí ó máa bá ọmọnìkejì rẹ̀ sọ òtítọ́ nítorí ẹ̀yà ara ọmọnìkejì wa ni àwa ṣe. Ní òní láìgbára alákòókò ó tẹ̀síwájú verse 26 eléyìí tí ṣe àkókò karùn-ún. Ó ní be ye angry and sin not. Ó sọ fún wa wípé ó ní ẹ bínú, ẹ má sì ṣe ṣẹ̀, ẹ má sì jẹ́ kí oòrùn kí wọ̀ bá ìbínú yín. Ọlọ́run wípé kí a bínú. Ọ̀pọ̀ ìgbà tá a bá ń gbàdúrà, Olúwa má jẹ́ máa bínú mọ́, yọ ìbínú. No, it's like abuse ara wa. Bíbélì kan ó ní pé bínú, má ṣe ṣẹ̀, má jẹ́ kí oòrùn wọ̀ bá ìbínú rẹ̀. Tá bá sọ̀rọ̀ nípa ìbínú póríṣiríṣi, èèyàn lè bínú lórí ohun tí ò nídìí. Jésù Olúwa wá béèrè ṣé Jésù bínú? Jésù má bínú, má tó yọ pàṣátẹ́lẹ̀, ṣùgbọ́n kí ló bínú lé lórí? Torí pé wọ́n ṣe ohun tí kò tọ́ nínú tẹ́ḿpìlì. A lè bínú ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣẹ̀, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí oòrùn kó wọ̀ bá ìbínú wa. Ẹ jẹ́ ká fi ilé ìsọkàn lórúkọ Jésù máa dára fún wa. As we proceed, point 6, that is in verse 27. Neither give place to the devil. Ó ní bẹ́ẹ̀ ni kí ẹ má ṣe fi àyè fún èṣù. Ẹ má fi àyè sílẹ̀ fún èṣù láti tàn yín nínú àrékérekè rẹ̀. A gbọ́dọ̀ gbọ́n. Bẹ́ẹ̀ ni ó ní ká gbọ́n bí ejò, ká dẹ̀ ní ìwà tútù bí àdàbà. That is God's expectation. Ohun tí Ọlọ́run ní lété fún wa ní gẹ́gẹ́ bí ọmọ rẹ̀. Lórúkọ Jésù máa dára fún wa. Verse 28, ó ní still no more, still no more. Ó ní kí ẹni tí ń jalè má ṣe jalè mọ́, ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá, kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ohun tí ó dára, kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Kí ó lè ní láti. We have what we call stealing by trick. Ẹlòmíràn ló ń wò kí ń jalè, lọ yáwé lọ́wọ́ rẹ̀ ò dá padà. Ó yáwó ní ó ti gbàgbé kó béèrè, ò dẹ̀ gbàgbé ẹ̀ náà nìyẹn kó ti jẹ lọ, ó lè ní. Bẹ́ẹ̀ ni orúkọ Jésù máa dára fún wa. Gbogbo nǹkan wọ̀nyí ó ní bàbá Apostle Paul ó ń gba àwọn ará Éfésù níyànjú ìkànbí sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni mo wà níyànjú léyìí tọ́lọ́run rán mi sí yín lórúkọ Jésù. Oore ọ̀fẹ́ láti lè ṣe lọ́yẹ́ yọ̀ǹda rẹ̀ fún wa. Point number 8, that is verse 29. Only let no corrupt communication proceed out of your mouth.
ó ní ẹ má ṣe jẹ́ kí ọ̀rọ̀ ìdìbàjẹ́ kan ti ẹnu yín jáde, ṣùgbọ́n irú èyí tí ó dára fún ẹ̀kọ́, kí ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́, ó lè máa fi oore ọ̀fẹ́ fún àwọn tí ń gbọ́. Bẹ́ẹ̀ ni onírúurú wa, ọ̀pọ̀lọpọ̀ wa pera wa ní ọmọ Ọlọ́run, call ourselves a child of God, and a máa sọ àwọn ọ̀rọ̀ kò bá kù gbé, àwọn ọ̀rọ̀ tí ò dá, ẹlòmíà máa ṣépè fọmọnìkejì ẹ̀. Bẹ́ẹ̀ ni tá máa ṣépè onírúurú àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé a gbọ́dọ̀ máa gbọ́ lẹ́nu ọmọ Ọlọ́run. Ẹ jẹ́ ká kíyèsí eléyìí, lórúkọ Jésù máa dára fún wa. Àwa lè máa fojú fò ó pé kò jẹ́ nǹkan kan, ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì. Point number 9, that is verse 30. Only and grieve not the Holy Spirit of God. Grieve not the Holy Spirit. Ẹ má ṣe mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, ẹni tí ó fi ṣe èdìdì yín dé ọjọ́ ìdáǹdè. A gbọ́dọ̀ mú ẹ̀mí Ọlọ́run bínú ní ọ̀nà wo tí Ọlọ́run bá, at least Bible used to talk to us through this life manual, the scripture. Then Ọlọ́run rán àwọn ìránṣẹ́ rẹ̀ sí wa nínú ọ̀rọ̀. Nígbà tí a bá ti tẹ̀lé òfin àti ìlànà Ọlọ́run, inú Ọlọ́run á dùn sí wa. Ṣùgbọ́n ìṣẹ́ṣẹ́ ìwé àbáyé tí a bá ti lo tàpé ní òfin 11, à mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, a gbọ́dọ̀ mú eléyìí kúrò gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. That is God's purpose for us. A gbọ́dọ̀ mú kúrò nínú ayé wa, a gbọ́dọ̀ máa mú ẹ̀mí mímọ́ Ọlọ́run bínú, a gbọ́dọ̀ máa ṣe ohun tó máa mú kí ẹ̀mí mímọ́ Ọlọ́run, kínú Ọlọ́run kó máa dùn sí wa ní gbogbo ìgbà. Lórúkọ Jésù máa dára fún wa. Ọ̀rọ̀ kan sọ pé be still and you will see that you are God. Ẹ̀mí Ọlọ́run ó wà lára wa. Gbogbo tá a bá ń ṣe tí ò bá dára, à mú ẹ̀mí Ọlọ́run bínú. Bẹ́ẹ̀ ni ẹnìkan wò pé kí mi ò mọ̀, àwọn kan máa ṣe nǹkan tí ò dá tí wọ́n mọ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. A ti jẹ èso ìmọ̀ búburú àti ìmọ̀ rere nínú ọgbà Édẹ́nì. Kí ló wá dé tí Ọlọ́run fi wá sílẹ̀? We have what we call free will. A ní agbára láti yàn. Ṣùgbọ́n sọ pé ìyè rèé, ikú rèé, ṣùgbọ́n mo rọ̀ ọ́ yan ìyè. Èmi náà rọ̀ yín ní wákàtí àti ìṣẹ́jú, ẹ jẹ́ ká yan ìyè. Point number 10. Only let all bitterness and wrath and anger and clamor and evil speaking be put away from you with all malice. That is verse 31. Ó ní gbogbo ìwà kíkorò àti ìbínú àti ìrunú àti ariwo àti ọ̀rọ̀ búburú ní kí a mú kúrò lọ́dọ̀ yín pẹ̀lú gbogbo àrankàn. Gbogbo àwọn nǹkan àwọn kò bá ìfẹ́ Ọlọ́run mu. Gbogbo àdúrà, oore ọ̀fẹ́ àti agbára láti lè kọ àwọn nǹkan wọ̀nyí sílẹ̀, Ọlọ́run yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹ̀mí máa ń fẹ́, bàbá Paul sọ pé àwọn tí mo máa ń fẹ́ láti ṣe mi kì í lè ṣe, ṣùgbọ́n ohun tí mi ò fẹ́ òun ni mò ń ṣe. Tó bá jẹ́ bẹ́ẹ̀, á ní èmi kọ́ ni mò ń ṣe, bí kò ṣe ẹran ara. Èmi àti ẹ̀yin lónìí lórúkọ Jésù lọ́wọ́ ẹran ara, Ọlọ́run máa gbà wá. Ọlọ́run máa gbà wá. Yes, the 11th point that Madam Lord, that is verse 32. Only and be ye kind one to another, tender-hearted, forgiving one another, even as God for Christ's sake hath forgiven you. Are you doing this? Ṣé èmi àti ẹ̀yin ṣe eléyìí? Verse 32 yẹn. Ó ní ẹ máa ṣoore fún ọmọnìkejì yín. Ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín. Lórúkọ Jésù máa dára fún wa. Oore ọ̀fẹ́ àti agbára láti lè ṣe àwọn nǹkan wọ̀nyí, Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Ẹlòmíì ò ní ẹ̀mí ìdáríjì, olùdarí rẹ̀ dúró sójú kan. Gbogbo àdúrà, oore ọ̀fẹ́ àti agbára tí èmi àti ẹ̀yin á fi lè pa òfin Ọlọ́run mọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Torí pé ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ bí kò ṣe tó bá forí títí dé òpin. Oore ọ̀fẹ́ yẹn lórúkọ Jésù Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún wa. Lórúkọ Jésù á tún máa pàdé ní ìgbà mi. Orúkọ tèmi ni Pastor Joshua Ọlágòkè Ayẹni láti iléeṣẹ́ ìránṣẹ́ Christ Apostolic Church Oṣeunti ní Alakuta, Apẹtẹ, Ìbàdàn. My phone number is 08089895884 or 09093959966. God bless you.